ẹ bá ń dárúkọ yín fún ọmọ Nàìjíríà. Orúkọ mi ni Àlàní Ìdòwú. Ìlú Bọ́láwàá Olórí ọ̀dọ́ Àríkúyẹrí. yín yànnà fà. Ìyànà. Sàárè tẹ dúró tìlẹ́gbẹ̀ẹ́ ń bó ló jẹ́ sí yín. Sàárè màmá mi gangan ni. Ènìyàn àbí Bẹ́ẹ̀ni. ẹni kan ti wú orí tiwọn náà lọ. Wọ́n ní á gé orí rẹ̀ ní nǹkan bí ọdún méjì sísìn. Tí wọ́n ní á dá lórí nígbà tí ń lọ sí ọjà Lálẹ́ lálẹ́. ẹ wá. Gé lórí ní apá. Ṣé wá wà ṣé ọ̀nà wà lára àwọn tí wọ́n wú orí wọn ní nǹkan bíi Sátidé mọ́júmọ́ Sunday ni Sátidé mọ́júmọ́ Sunday la tún bá ti pé wọ́n ti wú orí rẹ̀ náà. nínú sàárè. Bẹ́ẹ̀ni. Ta ló ṣiṣẹ́ yùn? Lílí wán nígbà tá a mú lílí wán lọ́wọ́ ń ka gbogbo wọn wípé àbáàsì náà wípé ló gé orí tìyà wípé nǹkan ló ń gé torí lílí wán náà fẹ́ kan nínú ọmọ ìyá. Ó fẹ́ kán náà ọmọ ìyá. Bẹ́ẹ̀ni. Ó sì tún wá lọ géèrè ọmọ ìyá gangan. inú ọmọ ìyá. Ọmọ ẹni tó jẹ́ gbọ́n mi. Ó fẹ́ kán nú wọn. Ó fẹ́ kan nù. Ó tún wá lọ gé orí ìyá rẹ̀ ìyá ìyàwó ẹ̀. Wá lóun kó lóun gé wípé àbáàsì ló gé. Pé Abbas ló gé. Ẹ tún wá sọ kan wípé bàbá tó bí ìyá yìí gangan tí sàárè rẹ̀ wà lójúmọ́ àmọ́ rẹ̀ ẹ̀yìn o ẹni kan